dédé ìwòyí o gbogbo ẹni tí ń gbọ́ mi. Lákọ̀ọ́kọ́ náà ẹ jẹ́ ká fìbà f'Elédùmarè torí pé ewúrẹ́ tó wọlé tí ò kágò ó dẹran àmúṣo, àgùntàn tó wọlé tí ò kágò ó dẹran àmúbọ̀léyá. Ẹ jẹ́ ká fìbà f'Elédùmarè ọba dániwáyé, ọba tó ní kí bẹbẹ ó máa bẹ, ọba tó ní kí wíwà wá ó máa wà, ọba èkó àìsá àìdìbàjẹ́ àìpapòdà, ọba àwọn ọba tó ń fọba jẹ tó tún fọba lóyè, òun náà nìkan lọ́ba. Mo tún wá kí gbogbo ẹni tó ń gbọ́ mi, mo kí gbogbo ládé ládé, mo kí gbogbo lóyè lóyè, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kó mi dán, mo kó nílé, mo kálejò, mo kí dúdú mọ̀ ọ̀dún, mo kí mọ̀ dúdú mọ̀ rẹ̀rẹ̀, mo ká boyún inú, gbogbo wa pátápátá ni mo kí. Mo kí wa onírú déédé àkókò ibikíbi tá a bá wà tá a bá ti ń gbọ́ mi pé a kú déédé ìwòyí o. Ibikíbi tẹ́ ẹ bá wù tẹ́ ẹ ti ń gbọ́ mi, ẹ ṣáà máa fọkàn bá mi lọ, yálà lẹ́nu iṣẹ́ lẹ́wà, ẹ ń lọ ní àbẹ́ ẹ̀ ń bọ̀, inú mọ́tò lẹ́wà ní àbí ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ ṣáà máa farabalẹ̀. Orúkọ tèmi ò yí padà, orúkọ tèmi ni Dámilọ́lá Eléwì, èmi náà lọmọ yín nílùú Ògbómọ̀ṣọ́ Ògbómojúgun, àwa lọmọ Ọ̀yọ́ àyájímọ̀kì, àwa náà ni Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Lórí ètò tí mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí, orúkọ ètò wa náà ni Salaye Jekoyemi. Bẹ́ẹ̀ ni ìdí tí a fi dá ètò yìí sílẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ ọmọ Yorùbá òun láti gbàgbé àṣà wa. Ẹ máa rẹ́ lòmíì gan, wọ́n máa sọ̀rọ̀ mí bá a tún ẹ̀ṣẹ̀ máa rò pé kí ni ìtumọ̀, kí náà ń ṣàlàyé. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹnìkan fi tó mi létí pé òun gbóbi tó ti ń kí Ògbómọ̀ṣọ́ lọ́jọ́ ọjọ́ kan, òun wá gbọ́ tí wọ́n ní òyọ́fù àyájímọ̀kì. Kí ló ń jẹ́ òyọ́fù àyájímọ̀kì? Ẹ fọkàn balẹ̀, màá ṣàlàyé ẹ̀ fún yín. Tá a bá ní òyọ́fù, ẹ jẹ́ ká kọ́kọ́ wí yẹn nìkan. Ó dàbí ìgbà wípé gẹ́gẹ́ bí eré tá a máa ń ṣe, táwọn ọmọ wa máa ń gọ pamọ́, tọkọ gọ pamọ́ àbí tíyàwó gọ pamọ́ fún wọn. Tó wá ní pé tá a bá ti wọlé báyìí, màá kàn yọ sí wọn lójijì. Olóyìnbó ń pè ní surprise. Nǹkan tẹ́ ẹ fọkàn sí, yálà bóyá ẹ ti paná inú ilé, ẹ wá gọ pamọ́ pé tí lágbájá bá wọlé, màá kàn sáré yọ sí ni. Ẹ wá wo irú nǹkan bẹ́ẹ̀ yẹn, téèyàn bá kàn jáde tán yọ sí yín lójijì, báwo ló ṣe máa rí? Aya yín máa já. Òun gangan ní àyà tí wọ́n sọ ń bẹ̀ pé òyọ́fù àyájímọ̀kì, pé aya yín máa já. Bẹ́ẹ̀ ni o, tẹ́ ẹ bá rọ́mọ Ògbómọ̀ṣọ́, àwa ló máa kí o, àwọn ò kí ń rìn ìgbẹ̀rẹ́ torí ibikíbi tá a bá dé báyìí àmọ́ ń lé téńté ni torí pé wọ́n máa jí létí ni wá. Kò sí ọmọ Ògbómọ̀ṣọ́ kan tí ẹ máa rí tó ń bẹ̀rù torí pé wọ́n máa kí ni wá. Bá a bá yọ báyìí, ẹ̀yin dá wò pé tó bá jọ́kùnrin ni máa wò pé ọkùnrin lélẹ̀, tó bá dẹ̀ jẹ́ obìnrin náà ni máa ní pé obìnrin ni. Àwọn òṣòro dámọ̀ o, àwa ló máa kí. Ẹ wo gbogbo etí tó wá ń gbọ́ mi pátápátá, ẹ tún máa bá wa lọ lórí ètò wa, ètò tá a gbé kalẹ̀ pé Salaye Jekoyemi. A tún mú àwọn ètò mìíràn bọ̀ wá bá yín láìpẹ́ láì jìnnà, ẹ máa bá wa kálọ. Ẹ máa bá wa kálọ, ó dìgbà.